tuntun wáyé àyè káyé rẹ̀ ó tòrò bí omi àfòrọ̀ ọ̀kan. Kó wá lọ́dún yìí gbà bí omi ìyálẹ̀ ta Olódùmarè òpin jẹ́ òkú irú láéláé. Happy birthday to you. Àjẹjẹ́ ara rẹ̀ sà ọmọ epo. Ọ̀làwálé ogún ọdún oṣù kan àṣeyọ̀wò ayẹyẹ oríkà òkú. Lódìdí lolúwo forúkọ jìnnì. Lódìdí lolúwo fòdìdí àtàlẹ́ jìnnì. Lódìdí lolúwo fòdìdí jìnnì. Lódìdí náà ọmọ gbogbo èrè ti yọ okú ọdún. Okú yẹdún o. Mírí bá mórí ìgbà fọlọ́wọ́ bá. Mórí bá akọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run. Mọ́rí adámọ̀ tó mọ bí ọba náà yóò wúlà. Tí báyìí bá ọlọ́run débi tí mo ti lè fà sí èmi níbi ayé èèyàn. Ìbá ọkùnrin, ìbá obìnrin, ìbá ọmọdé, ìbá àgbàlagbà. Ìbá ọ̀nà ṣe wọ̀rọ̀ pọ̀tọ̀ wọ́jà. Ìbá ọ̀nà tó rántí mọ̀tọ̀ kí n tó délẹ̀ yìí o. Takókó bàbá kókò. Ewúrẹ́ kòtòkò bàbá lọ́sùn. Moses ti rẹ́ni sọ̀rọ̀ orò mi ti wá dé. Orò mi ò ní jiyàn bẹ́ẹ̀ ni kò ní jẹ́ ẹ̀kọ́. Ọba tó. Mo lè mi ò ní torí ọba mo súnmọ́ gbajúmọ̀ rẹ̀ kí sọ gbajúmọ̀ rẹ̀ kí. Àwọn ọba fi lọ bá gba ìbí o, rọ́bà fi ọba gbàdúrà àti àrẹ̀sà ìgbé o. Ilé ojú ti jáde ọba nínú lọ́lá ọ̀gbẹ́ epo. Ṣé ni wọ́n ṣe ní níbi ẹ̀fà nínú o? Ìlú bá mi lóye ká lóhùn wọn ké sí lọ́wọ́. Ọ̀ní ṣe ti yàn ní sílé tẹ́. Ikú òjijì mo yà á fún wọn. Ikú níbẹ̀ lọ́nà mo yà á fún wọn. Àrùn níbẹ̀ lọ́nà mo yà á fún wọn. Òfò àdánù kó máa gbẹ́nu ẹ̀wù wá o. Mo pẹ́ òní wá ọtí nígbà àkọ́kọ́ lọ́la Olódùmarè ó pa ìtàn òṣè o. Ìyàwó ìdí á o. Èmi ò ní pa o. Ojú rẹ̀ ò ní pẹ́ etí òru òdìdí. Ọ̀ní bùrìbùrì kọ́ ọdún tó yà. Ìwọ òní bùrìbùrì kọ́ ọba wọn jíjẹ ẹ̀sìn ọmọ aráyé ò ní fẹ̀gbà fún ọ lóde yẹn. Alájọ́ òun lè lé bàbá rẹ̀ o. Àrẹ̀sà ọkọ̀ òkúrẹ́jẹ́lẹ́jẹ́ ojú omi. Àrẹ̀sà bàbá ọkùnrin yèrè. Ní ẹ̀sà aláwà nílé olúkó. Àpapọ̀ mọ̀ ibi gbogbo tí ṣòwò. Nílé bàbá rẹ̀, nílé báyọ̀, nílé bàbá rẹ̀ kó bá ìjọ ọmọ àdúgbò èkó pàdé. Èdè mọ́lẹ́ o, èdè mẹ́wàá, èdè kú mọ́ sọ àárọ̀ ọmọ ẹlẹ́gbà ọ̀hún. Ọmọ tí wà nípò àṣà o, ọmọ kárí kése ní fẹ́ kọ́rọ́. Àrẹ̀sà ní bàbá ń kú wòye rèé. Àjèjì o, ará àrẹ̀sà ọmọ parí lọ́nà òkú ní ẹ̀kẹ́lẹ́kẹ́ òkú òkú àrẹ̀sà ní bàbá òkú wòye. Ọ̀yá ní ẹ̀sà o, ní ẹ̀sà, gbogbo ọmọdé ní ẹ̀sà. Ní ẹ̀sà o, ní ẹ̀sà o, gbogbo ọmọdé ní ẹ̀sà. Ní àjèjì o, ní ẹ̀sà o, gbogbo ọmọdé ní ẹ̀sà. Lókùnkò ẹ̀sà kúrẹ́rẹ́, afẹ́fẹ́ owó méjì ló kéde, ẹ̀fúùfù lélẹ̀, owó méjì ló karùn-ún, márùn-ún tó kù ló fojoojúmọ́ sọba lóore, ọ̀kan ló ń fọ́ba lọ́wọ́ ọ̀gbádẹ́mọ́, ọ̀kan ló ń fọ́ba lẹ́kọ̀ọ́ tó fi ń jẹsù, ọ̀kan ló ń fọ́ba lẹ́kọ̀ọ́ òórùn bí òróró, ọ̀kan ló ń fọ́ba ní kẹ̀kẹ́ tó lé ẹ̀gá epo, ọ̀kan yòókù ló ń fọ́ba lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ òkòtògbà tí wọ́n fi rọmọ ara rẹ̀ sàlẹ̀kùn ilé bàbá gbogbo àìlọ́mọ àjèjì ojú ti lálọ́ parí lọ́la ọmọ oníkùn òye parí lọ́la òkú lẹ́kùn rẹ́tẹ́rẹ́tẹ́ ojú omi àrẹ̀sà ní bàbá òkú òye tí a bá ń lọ níbo lẹ́wà sí ìdè wọ́n sì yọ o bàbá àdèrè sàrájú tí a bá ń lọ tí a bá ń lọ.
lọ tí a bá ń lọ níbo lẹ wà sí ìdè wọ́n sì hàn ó máa kọ́ ní ẹ̀sà àdú ní ẹ̀sà sani ilé o ní ẹ̀sà sani ilé wọ́n jẹ́ ní ẹ̀sà sani ní ẹ̀sà sani ilé o ní ẹ̀sà sani ilé àtúndé ọmọ ọmọ jẹ́ ní ẹ̀sà sani ilé. Fọ́fẹ́ nìkan ọkàn bí ìdáyà bàbá àjòjò ara rẹ̀ sà ọmọ parí ìdọ́lá ọmọ ẹlẹ́kọ̀ọ́ rájárájá ojú omi ara ìsà ní bàbá ọkọ̀ òye olórí yìí wà o ẹ mọ̀mọ́ wá sí yóò dá Olódùmarè níjà wá yín tì nígbà kankan àṣetì kì í bọ́jọ́ kọjọ́ báyọ̀ àṣetì kì í bó òògùn. Torí àtijọ́ owó ti nígbà àkókò owó níṣẹ́ ti yàn níṣẹ́ lé fẹ́rẹ̀. Àbí àpẹẹrẹ lọ́wọ́ Olódùmarè ọkọ̀ èṣù bí èèyàn bí èṣù tí ó yẹ̀yà àtọ́gbọ́ yí Olódùmarè nígbè pààyí. Ẹ̀ní sì ṣe bẹ́ẹ̀ ní sílẹ̀ èpè. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ owó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹsẹ̀ kò ní jẹ́ ti yí tẹ bí tara o. Ọ̀pọ̀pọ̀ lọ́wọ́ ìwọ́n jòrí. Ẹ mọ̀ yọ̀kẹ́ àwọn tá a yín lọ lọ́lọ́ Olódùmarè ọba. Wọ́n ní apá o, wọ́n ní àmọ́ jọjẹ́ lọ sóko ọdẹ́pẹ̀rán, ìwé ẹran kí lọ dẹ́pa, wọ́n lọ dẹ́pẹ́ o, kété, bíbélé ní kété, ó dòkè, ó dìbò eré, wọ́n ti ní apá o, wọ́n ní àmọ́ ìjọjẹ́ lọ sóko ọdẹ́pẹ̀rán, ìwé ẹran kí lọ dẹ́pa o, wọ́n lọ dẹ́pẹ̀rán wàwà, owó wà ní wálé, ẹ̀mí kí kókó wà ní wálé, owó kó wà ní wálé o, àbí má tó tì í wù o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ó yẹ bá mi pè é ẹ bá mi pè é ojú ọlọ́gbọ̀n ẹ̀rú ẹ pè é bí ọlọ́gbọ̀n yìí wò fà ẹ pè é ní gbègbè ẹ̀jọ ẹ̀ẹ́dínlógún wọ́n ní bàbá kórè àkọ́ni wọ́n sì fi dáná lẹ̀ gbàràgbà ọ̀làwálé níwọ̀n ìlọ́tọ̀ tí gbogbo ọkùnrin kì í wọ́n ṣe wọ́n pé tèmi ní ọ̀gá tèmi ní ọkọ̀ ẹni lójú rẹ̀ ló bá lọ ọ̀ọ́nì sì ṣe bẹ́ẹ̀ ọ̀ọ́nì sílẹ̀ ìgbésẹ̀ rẹ̀ ò ní pọ̀mọ́ aráyé nù o. ẹ ṣí kú agbẹ́sí gẹ́gẹ́ ó di yọ pa ṣé kí ni ìgbéni àbírú rẹ̀ sí kí ni ìgbéni ìrú ẹ̀ sí lòòṣà ilé òjò dímọ̀dé rẹ̀ sà orí ìlọ́lọ́ òwò ní kò wọlé. Ọdún òkú yẹn tó ṣe é sá lọ́dún ọgbọ́dún ayọ̀ ló mọ̀ ọ́n káwọn ṣe nínú ọ̀làlá àìkúbalẹ̀ ọ̀rọ̀ nínú ayé o. Àbí má jẹ́ ti ìwú o, mọ́ ìjà ò sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Àlàdé ìjàgbá lè rí